Hey. Oh. Ẹ fẹ́ pààyàn ni. Tí mò ń fa. Ibi tí mò ń sáré mo fà. Ẹ fẹ́ máa lọ. Bàbá yìí, wọ́n máa jẹ́ ńláyé mọ́kiri. Ẹsẹ̀ tí ń bá jù. To go. Hey! Ah! Wait. Mo ti yà ọ́ lẹ̀. Yeah. So one. Don't worry, let's go. The same thing though, ṣé bẹ́ẹ̀ máa mú wájú ni. The same thing. Let's go. 2. Let's go. 3. Ṣé díẹ̀ kejì. Ọ̀gá abẹ́ tí máa mú nìyẹn. Ẹ fi bọ́ọ̀lù ẹ máa bọ̀. Let's go. 4. 5. 6. Don't worry. 6. 7. 8. 9. 10. Let's go. 11. 12. 13. Don't worry, let's go. 13. 14. Last one.